Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, subscribe, hete. Face TV was Swoby. Gẹ́gẹ́ bí special Olokun festival tí à ń ṣe lẹ́nìí, kí ni ìdí pàtàkì tó yẹ pé ẹ̀yin gan gẹ́gẹ́ bí olórí lẹ ṣe wà ń bí lẹ́nìí? Ìdí pàtàkì ni pé mo jẹ́ ọmọ tó mọ ìṣẹ̀ṣe, mo dẹ̀ wà pẹ̀lú bàbá, àjọ ń fi ọwọ́ sowọ́pọ̀ gbé ìṣẹ̀ṣe ga. Mo jẹ́ èdè omi Oòduà, bàbá ti fi mí ṣe alákòóso gbogbo omi tó wà nílẹ̀ Oòduà. So anything tá a bá máa ṣe that pertains any water deity, Olokun, Ọ̀ṣàrà, Ọ̀ṣun, Ẹ̀sìnmìrìn àti Yemọja àti Ìyẹ́mọ̀lú, èmi ni olórí wọn. Olokun festival ó ti tó ọdún kan ọdún bíi méjì tí wọ́n ti bẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ olórí bàbá wa Ọ̀nìrìṣà, olórí alálẹ̀ gbogbo ilẹ̀ gbogbo Oòduà, tẹ̀dẹ̀ wà ní ìlú Èkó lẹ́nìí láti wá yẹ Olokun sí, láti wá ṣàdúrà nídìí Olokun. Kí ni ẹ rí àti kí ni ìdí gẹ́gẹ́ bí olórí tó jẹ́ pé ìlú mọ̀ọ́ká tẹ̀sẹ̀ nípa ẹ fẹ́ ṣojú kábíyèsí nídìí Olokun lẹ́nìí? Gẹ́gẹ́ bí ọmọ mi fúnra mi, Olokun níbi náà. Àwa ṣe ọdún yìí in preparation for our world annual Olokun festival tá a máa ṣe nílẹ̀ Ifẹ̀. Gẹ́gẹ́ bí olórí, èmi náà ni mo jẹ́ igbákejì sí bàbá tó bá ti kàn ró mi. Tí bàbá ò bá sí bí, èmi náà ni wọ́n máa rán kí wọ́n ṣe. Ẹ ní igbákejì ṣẹlẹ̀ tọ̀nàná díẹ̀ nígbàkejì. Torí pé mo bá wọn ṣe ìṣẹ̀ṣe, mo mọ̀ pa ìṣẹ̀ṣe, so nítorí ẹ̀ ni bàbá ṣe ń rán mi kí wọ́n ṣe Olokun festival níbi báyìí káwá Olokun lẹ́nu. Lẹ́yìn ọdún Olokun tá a ṣe lẹ́nìí, kí ni ká máa expect ní àtọ̀dọ̀ yín ní ọdún tó ń bọ̀? Ọdún tó ń bọ̀ ó máa tún dùn jù lè lọ. Láṣẹ Olódùmarè, láṣẹ àwọn tó láyé, láṣẹ àwọn alálẹ̀, láṣẹ gbogbo àwọn ire owó, ire ọlá, ire àlàáfíà tó jẹ́ baálé ọ̀rọ̀ náà la máa retí ní next year. Láṣẹ Olódùmarè á tún dùn jù lè lọ. Nínú àwọn ẹni tó wà nínú kí ọ̀rọ̀ tẹ́lẹ̀ kò sí ẹni tó ń bómi ṣọ̀tá, kò sí ẹ̀sìn kankan tí ò kí ń lo omi. Àwọn mùsùlùmí kò lè gbàdúrà láì má lo omi. Àwọn kìrìsìtẹ́nì náà tó bá ń ṣàdúrà wọn náà, wọ́n máa ń wá síbi òkun wá ṣe àdúrà. Wọ́n tún máa ń ṣe baptism pẹ̀lú omi náà. Kò sí ẹ̀sìn kankan tó máa sọ pé wò ó nínú omi, torí omi wà very very important into human's life. Omi lábùwẹ̀, omi lábùwẹ̀, kò sẹ́ni tó ń bómi ṣọ̀tá. So gbogbo àwọn tí ò bá believe nínú omi, ó jẹ́ pé nǹkan míì ti wà ń bẹ̀ nìyẹn. Torí kò sẹ́ni tó máa jí láàárọ̀ tí ò ní fomi fọ ẹnu, kò sẹ́ni tó máa jí láàárọ̀ tí ò ní fomi wẹ̀. Tó o bá fomi fọnú, tó o bá fomi wẹ̀, wàá tọ̀. Tó o bá tọ̀, wàá sweat, omi á jáde lára ẹ̀. Kò dẹ̀ sí kankan ní wa tá a dúró lè ní dàgbà ipasẹ̀ omi jáde. Torí obìnrin tó bá lóyún ó tó bímọ, we say water breaks before a baby comes out. So omi láti jáde, ọmọ tó jáde, omi ṣe pàtàkì nínú ìgbésí ayé wa. Àdúrà ní ṣókí fún orílẹ̀-èdè Nàìjíríà fún pẹ̀lú president elect. Mo gbàdúrà pé ìlú yìí á tòrò, á níyànjú. Láṣẹ Olódùmarè, president elect, President Tinubu, bó bá ṣe rí a máa dùn fún gbogbo nǹkan tó bá fẹ́, tó ní lọ́kàn, tó fẹ́ fi tún mi ṣe. Ọlọ́run Olódùmarè lọ́lọ́ olómi lódò, á bá mi pèsè ẹ̀, á bá mi gbélé lọ́wọ́, á tún mi ṣe. Ìlú á yanjú, ìlú á rójú tù, Ilé Ifẹ̀ náà á yanjú, á yàn. Ikú á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ. Bàbá wa Ọ̀nìrìṣà náà kò ní kú, kò ní rùn, kò ní gbọ́kú ọmọ lórí ìtẹ́. Láṣẹ Olódùmarè, àní fojú sunkún ẹ̀.
ní faragbáwẹ̀ gbúrúgbúrú ayé òde lù tó kùtù wá ní jáde nígbà tí ebi bá ń pọ̀ láṣẹ Olódùmarè oníríkù ọmọ oníríkù aya gbogbo wa tá a wà bíbá yìí náà lẹ́nu àní gbọ́kú ọmọ àní gbọ́kú ọkọ àní gbọ́kú aya a máa lọ́rẹ́ a máa bọ̀rẹ́ gbúrúgbúrú ayé òde lù fún wa jó bàbá ṣe é lù ó máa dún wa láṣẹ Olódùmarè ṣe é. Orúkọ yín lẹ́ẹ̀kan sí ma. Orúkọ mi ni Olórí Afọláṣadé Ashley Adéyẹyẹ Olùkọ́sí ọjà ajá kejì. Ọba yìí ṣáṣe bàbá bàbá sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe ọba ètùtù òṣèré ńlá ọba yìí ṣáṣe bàbá yìí sọ̀rọ̀ nípa àti lórí rẹ̀ àti ìdílé rẹ̀ gan. Òwe làrá fẹ́ṣọ̀lá orúkọ àmàtúmọ̀dùnkọ àti fóònù lọ́gbọ́ olórí ọ̀làdókòdè ọ̀nà ìmọ̀ṣà orúkọ. Àbọ̀ bíbí àbọ̀síta òdòdó ọ̀rẹ́ wọ́n ti lágbára ṣe èrè ìgbà rẹ̀ ìṣẹ̀ṣe ọba ètùtù òṣèré ńlá ọba ìṣẹ̀ṣe ọ̀rọ̀ bá máa ṣe èrè ìgbà rẹ̀ ọba ìgbà ọba èrè báwo bàbá àwọn àti ìgbàgbọ́ ìṣẹ̀ṣe ọba ètùtù òṣèré ńlá ọba ìṣẹ̀ṣe ọ̀rọ̀ bá ṣe lè fún àyùmọ̀ ẹ̀bá dáná àtàkọ́ dùgbà dùgbà àdùgbò ọ̀rọ̀ dáná. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe hete. Face TV was Swoby.